entertainment news, Glorytv, political program, comedy, Glorytv, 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 to the L to the A to the K to the A now. Glorytv, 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 lórí ayélujára ni o. Glorytv, Glorytv, ògo ayọ̀, ògo tó gbogbo mọ́ra, ògo tó gbogbo àánú, ògo tó gbogbo jáde. Latest information, latest information. Àwọn ètò tó wà educated lórí Instagram, lórí YouTube, download. Ẹ máa wo Glory, ẹ lọ wo lórí Facebook, Glorytv. Ẹ máa wo Glorytv. Lájà Áfíríkà, àtúrọ̀bá wo Glorytv. Entertainment news, Glorytv. Political program, ẹ máa wo Glorytv. Comedy, kéde. Glorytv, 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 to the L to the A to the K to the A now. Glorytv, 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 lórí ayélujára ni o. Glorytv, Glorytv, ògo ayọ̀, ògo tó gbogbo mọ́ra, ògo tó gbogbo àánú, ògo tó gbogbo jáde. Latest information, latest information. Àwọn ètò tó wà educated lórí Instagram, lórí YouTube, download. Ẹ máa wo Glory, ẹ lọ wo lórí Facebook, Glorytv. Ẹ máa wo Glorytv. Lájà Áfíríkà, àtúrọ̀bá wo Glorytv. Entertainment news, Glorytv. Political program, ẹ máa wo Glorytv. Comedy, kéde. Glorytv, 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 to the L to the A to the K to the A now. Glorytv, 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 lórí ayélujára ni o. Glorytv, Glorytv, ògo ayọ̀, ògo tó gbogbo mọ́ra, ògo tó gbogbo àánú, ògo tó gbogbo jáde. Latest information, latest information. Àwọn ètò tó wà educated lórí Instagram. Ẹ jẹ́ máa kí wa pé a kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa rí wa wò ní ketekete káàkiri àgbáńlá ayé lórí ìkànnì Glorytv, ìyẹn ìkànnì tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára káàkiri. Bẹ́ẹ̀ ṣe láǹfààní láti máa wò wá lórí Facebook, àǹfààní wà fún yín láti wò wá lórí Instagram àti lórí YouTube bákan náà. Omi ẹ̀kọ́ náà ni àwa náà ni Glorytv net, Glorytv net, Glorynet TV, Glorytv network. Àwa náà lè máa bá ń bi gbogbo ẹ̀. Àwa náà sì kọ́ Ọlọ́run ọba òkè ni. Ẹ jẹ́ máa kí n pé a kú ojúmọ́ o. Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa wò wá. Bó bá rẹ́ pọ̀sán ló ka yín mọ́ ibi tẹ́yìn wà, ẹ káàsán o. Bó bá jẹ́ pọ́ wà lálẹ́ ló ka yín mọ́, ẹ jẹ́ tó máa sọ fún yín pé ẹ káalẹ́. Ibi ń bí yòówù tó bá wá ka yín mọ́, òun náà ni mo fi ń kí yín pé ẹ kú àkókò yìí. A tún ti gbé edé lówùúrọ̀ òní. Àwọn ìròyìn gbáǹkọ́gbì, àwọn ìròyìn tó jẹ́ kókó náà àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa tó jáde lówùúrọ̀ òní. Níbi tẹ́lẹ̀ ó ti máa mú wa fún yín lédè Yorùbá. Bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ òní, ẹ wò ó dùn. Àfikọ́ náà ọba òkè kó ṣàánú wa, kó ṣàánú gbogbo wa, kó tún ṣàánú orílẹ̀-èdè Nàìjíríà, kó tún wá ṣàánú àwọn ọ̀dọ́, kó dákun kó dàbọ̀, kó má jẹ́ kí àwọn ọ̀dọ́ ayé ká pàdánù, ká fọjọ́ ọlọ́jọ́ lọ. Queen Tóyìn Adéníjì lórúkọ tèmi tí màá máa mú wá fún yín lédè Yorùbá. Good morning, viewers at home. It's on a sad note this morning that yes, we had the killings at Lekki protesters from the shootings and reckless killing by the soldiers who are meant to be in the war front, not even in the civic domesticated area. These people protesting themselves, they are harmless with no arms at all, only voicing, and they want the government to hear their voices. That is why they are on the street. It's so shameful that Nigerian soldiers have done this to the whole world as a mockery to Nigeria at large. It's a very sad note. God bless the souls and repose them and give the family fortitude to bear the loss. I am Ravid Olawal this morning. Good morning once again.
òun náà lẹ ti gbọ́ látẹnu ẹnìkejì mi yẹn a máa mú wá fún yín àwọn kókó tó jáde nínú àwọn. Night having a stake in Lekki toll gate and having a hand in Lekki shooting. More to come from Vanguard this morning. Nínú ìwé ìròyìn The Nation tẹ́mi wà lówùúrọ̀ ní ibẹ̀ mo ti rí ìròyìn eléyìí tó wípé àwọn akẹ́kọ̀ọ́ fásitì wọ́n ti fi ẹ̀hónú hàn o lórí títìpa tí wọ́n sì ti iléèwé wọn pa. I will never be part of any carnage, Tinubu, towards the Lekki massacre. Tinubu has voiced that he is never a part of the killing or the shooting. Reveal identity of soldiers who killed NSAS protesters in Lekki, NBA tells military. More to come from Banga this morning. Ojú ìwòye àwọn ládéládé àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú títakò sí àwọn ẹ̀ka kan àwọn èèyàn kan tí wọ́n lọ tako gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ojú ìwòye wọn pé àsótọ̀nà àbí òtọ̀nà ẹ ó gbọ́ yẹn náà. Another reckless action again towards the NSAS protesters in Abuja this time. How armed thugs were caught entering government vehicles after attacking NSAS protesters. Along where more story to come on it. Another headline again is this saying CBN/RIFAN working towards crushing price of rice, official says. And the last one again before the leave is the NSAS. Mixed reactions trail Beyonce's support. Beyonce is an American singer and she has shown her own support towards the NSAS protesting campaign in Nigeria so far. Kò ní sí ààyè fún fífò lókè bí ẹyẹ lónìí jákèjádò àgbáńlá ayé ìyẹn ni pé kò ní sáàyè pé mò ń lọ Amẹ́ríkà mò ń lọ ẹ́mbásì o mo fẹ́ lọ fò lókè bí ẹyẹ jákèjádò àgbáńlá ayé lónìí. Nigerian soldier arrested for cybercrime. You want to know his rank and the full name and the battalion is attached to. More to come from Vanguard this morning. And another one again from here is AFDB President Zenith Bank CEO orders for CIBN investitures. More to come from Vanguard this morning. Ẹ wo àwọn ìròyìn yìí àtàwọn míì náà la máa mú wá sójú ìwòran yín àti létí ìgbọ́yín lónìí ti ṣe ọjọ́ Wednesday fún ti ìròyìn gbáǹkọ́gbìn eléyìí tẹ̀ máa ń gbọ́ lédè Yorùbá àti lédè òyìnbó lórí ìkànnì Glorytv èyí tá a wà káàkiri orí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ kí mi bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi níbí báyìí níbi tí mo ti rí ìròyìn eléyìí tó wípé Sanwó-Olú ti sọ pé òun ò mọ nǹkan tí ó fa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Lẹ́kì ní àná òde yìí níbi tí a ti rí wípé gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú Babájídé Sanwó-Olú ó sọ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Èkó lánàá ó ju ọjọ́ orí òun lọ kódà bí òun ṣe rí pé ọjọ́ àná alẹ́ àná ó burú jáì ní ìlú Èkó táwọn kan pè ní alẹ́ dúdú táwọn kan pè ní túsìdéè dúdú wípé nǹkan tó burú jáì ni òun gan fúnra òun ò tiẹ̀ lè sọ bí ìṣẹ̀lẹ̀ òun ṣe wáyé nítorí pé òun ò mọ nǹkan tó fà á tí àwọn sójà ológun yìí tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní kọjú ogun tí wọ́n bẹ̀rẹ̀ sí kọjú ìjà sáwọn ènìyàn láìsí pé wọ́n wà lójú ogun òun ò mọ nǹkan tó fà á o òun kọ́ lòun pàṣẹ pé ẹ wá lọ kọjú sáwọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn wọn jẹ́jẹ́jẹ́jẹ́ òun ò mọ nǹkan tó fà á gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú òun ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n tún mú ìròyìn ọwọ́ mi yìí eléyìí tí ó wí pé àwọn akẹ́kọ̀ọ́ ti iléèwé fásitì wọ́n mà ti fárígá àwọn akẹ́kọ̀ọ́ iléèwé fásitì àwọn ni wọ́n ti fárígá o wípé nítorí wípé wọ́n ti iléèwé àwọn pa àwọn akẹ́kọ̀ọ́ ní ọjọ́ àná tí í ṣe ọjọ́ túsìdeè àwọn ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn olálàáfíà ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara wípé kí ló dé tí wọ́n ti iléèwé àwọn pa nítorí ìdaṣẹ́sílẹ̀ àti ìyanṣẹ́lódì tí àwọn ọ̀gá àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe ìyẹn àwọn ASUU wọ́n wá ní nítorí gbogbo eléyìí NDASUU NDSAS gbogbo ẹ̀ ti wá dàpọ̀ mọ́ra wọn gbogbo tó wá fa kí wọ́n wá daṣẹ́ sílẹ̀ káwọn má ríṣẹ́ ṣe káwọn má rí iléèwé lọ bẹ́ẹ̀ ni kẹ́kọ̀ọ́ àwọn má tẹ̀síwájú bẹ́ẹ̀ náà ni gbogbo rúkèrúdò EndSARS Endigba Endawo ló tún ṣẹlẹ̀ gbogbo tó fà á
tí àwọn ò fi lọ ilé ẹ̀kọ́ yìí táwọn ò fi lọ ilé ìwé yìí kò ṣe ohun tó bójúmu. Eléyìí ló wá mú àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n fi wá fi ẹ̀hónú wọn hàn wípé ẹ wò ó bẹ́ẹ̀ ṣe ti ilé ìwé wa yìí kìí ṣe nǹkan tó bójúmu o, kìí ṣe nǹkan tó dá o, kìí ṣe nǹkan tá a fẹ́ o. Ilé ìwé wa tẹ̀sí yìí kò tẹ́ wa lọ́rùn o. Wọ́n wá rọ àwọn akẹ́kọ̀ọ́ ilé ìwé gíga fásitì ti Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ti wá rọ gbogbo ọ̀gá lọ́gàá àti ìjọba pẹ̀lú ẹ̀ka gbogbo tó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ wípé kí wọ́n dákun kí wọ́n dábọ̀ kí wọ́n jọ̀wọ́ kí wọ́n rí wípé àwọn wá ìyanjú sí ọ̀rọ̀ ṣíṣí iléèwé àwọn padà, nítorí iléèwé wọn tí wọ́n sì kò mú kí àlàáfíà kó wá fún wọn. Ẹ̀jẹ̀ ń tún sáré mú eléyìí wá ní pápápá kó tó di pé olóyìnbó máa fààyè fún pé kóun náà sáré mú tiẹ̀ wá lóní kánmọ́nkánmọ́ ní ẹjẹ́ mú wá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ ni mo ti rí ìròyìn eléyìí tó wípé àwọn orí adé àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun gbogbo wọn ni wọ́n mà ti sọ pé àtakò eléyìí tí wọ́n ní àwọn kọ̀ọ̀kan ìyẹn àwọn jàǹdùkú kan wọ́n tako gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tí wọ́n ní níbi tí ó ti lọ ṣe àbẹ̀wò sí ibi tí wọ́n ti ń fi ẹ̀hónú hàn. Àwọn ọmọ jàǹdùkú wọ́n kọlù ú, wọ́n wá sọ pé àwọn orí adé àwọn lọ́balọ́ba àwọn náà ti dá sí o wípé ohun tó ṣẹlẹ̀ sí gómìnà yìí kò ṣe ohun tó bójúmu. Lára àwọn orí adé tá a rí i tí wọ́n sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àwọn náà ni Arágbìjí ti ìlú Ìrágbìjí, Ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí, Ọ̀ràngún ti ìlú Ìlá, Ọba Wahab Oyèdọ̀tun, Ọ̀ràngún Òkè Ìlá, Ọba Adédòkun Abọ́lárìnwá àti gbogbo àwọn orí adé gbogbo tí wọ́n wà ní agbègbè àti àyíká náà. Àwọn náà wọ́n ti lọ sí àbẹ̀wò ẹ̀lẹ́mbẹ̀hún sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wípé gómìnà ohun tó ṣẹlẹ̀ yìí kò yé wa mọ́. Ìyẹn gómìnà Adégbóyèga Oyètọ́lá ni wọ́n lọ sí ẹ̀lẹ́mbẹ̀hún orí adé ń kí yín o wípé ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú jíjá sí àwọn jàǹdùkú tí wọ́n kọjú sí mọ́tò èyí tó jẹ́ ti gómìnà nígbà tí ó ń lọ láti lọ sí àbẹ̀wò síbi tí àwọn ọ̀dọ́ ti ń fi ìfẹ̀hónú hàn tí wọ́n ti ń ṣe ẹ wò ó ẹ bá fẹ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn ọ̀hún ẹ máa lọ tààràtààrà sínú ìwé ìròyìn The Nation. First call this morning from the Punch newspaper is SEC set January 2021 for corporate governance guidelines implementation. The Securities and Exchange Commission has issued a corporate governance guideline and a template revised from Form 1 for reporting compliance with the Security and Tech Corporate Governance Guidelines, which becomes effective January 1st, 2021, according to a statement from SEC on Tuesday. For more stories, you can handle the Punch newspaper and read more that says SEC set January 2021 for corporate governance guidelines implementation. Another one coming again this morning is Lekki shooting. Sanwo-Olu visits wounded protesters at Lagos hospitals. The Lagos State Governor Babajide Sanwo-Olu on Wednesday morning visited protesters injured at the Lekki tollgate area on Tuesday evening. He was at some of the hospitals where NSAS protesters rushed their injured after they were attacked by the security force. With this information, Sanwo-Olu now said he has no hand or knowledge about the attack of the NSAS protesters. For more stories, you can read more from Punch that says Lekki shootings. Sanwo-Olu visits wounded protesters at Lagos hospital. Another one coming again on this side. NSAS protesters won't lead to Sahel Spring, Sub-Saharan African equivalent of Arab Spring, a wave of spontaneous anti-government protests, uprising and rebellion, which sparked off in December 2010 in Tunis, Tunisia, and spread across Africa and the Arab world. This is similar. Not many knows about it. Let's NSAS lead to Sahel Spring. More from Punch newspaper this morning. Another one again from Punch this morning is police shielding drunk policeman who shot my nephew dead, uncle of murdered Abia businessman says. A young businessman, Friday Arosi, was shot dead in Ebem Ohafia in the Ohafia local government area of Abia State. His uncle, Mr. Kingshef Oban Kalu, shares the family's agony in this interview with Edward Natch, who says on Friday Arosi was shot dead by drunk policemen, and they've been agitating that yes, they truly want to see the officer, but his fellow colleagues
Police shielding drunk policemen who shot my nephew dead uncle of murdered Abia businessman, reporting from Punch newspaper this morning. Next point again is APC PDP biker over governors in Osun State. The opposition People's Democratic Party and the All Progressive Congress in Osun State on Tuesday engaged in a war of words over the governance of the state. The state chairman of the PDP, Mr. Sunday Bisi, accused the APC of treating the state as a mere political shopping mall. For more to come from Punch newspaper, you can read more that says APC PDP biker over governance in Osun State. Ẹ jẹ́ kẹ́mi máa mú ìròyìn eléyìí wá ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí mo ṣì wà. Òun náà mo ti rí ìròyìn eléyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ìwé ìròyìn Vanguard níbẹ̀ tí mo ti rí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Oyètọ́lá ó ti pàṣẹ pé kí kónílé ó gbélé wà fún wákàtí 24 ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Oyètọ́lá òun ti ìpínlẹ̀ Ọ̀ṣun òun ló ti pa á láṣẹ o wípé kí kónílé ó gbélé kó bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ náà fún wákàtí 24 lẹ́bi tó bẹ̀rẹ̀ láti agogo 11 aago 12 àárọ̀ ó kù ìṣẹ́jú kan lóru èní. Ó wá sọ wípé títí di ìgbà tí gbogbo ìfẹ̀hónúhàn ẹ fi òpin sí SARS èyí tí àwọn ọ̀dọ́ àgbáyé ń ṣe títí tó fi máa rọ́ wá pé wípé ó dìgbà náà kóhun tó sọ pé ó yẹ láǹfààní láti bọ́ síta. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun òun ló wá sọ eléyìí di mímọ̀. Ó ní ẹ wò ó gbogbo yín pátápátá ẹ̀yà wà nínú ilé yín o, kò sáàyè fún à ń jáde, kò sáàyè fún à ń wọlé fún wákàtí 24 ìyẹn odidi ọjọ́ kan nu. Ọlọ́run jẹ́ kí wọ́n gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ń ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí mo wà kí n tún lọ sí ìpínlẹ̀ Plateau níbi mo ti rí ìròyìn tó jẹra wọn yìí ṣé wọ́n lóhun tó bá johun la fi ń wé òun. Gómìnà ìpínlẹ̀ Plateau Simon Lalong ti ìpínlẹ̀ Plateau òun náà ló tún ti sọ wípé ní ti ìpínlẹ̀ Plateau lọ́dọ̀ tòun o kó nílé ó gbélé kó yá wà kí kálukú ó fìdí mọ́lẹ̀ o fún wákàtí 24 èyí tí ṣe odidi ọjọ́ kan lórí wípé àwọn ọ̀dọ́ ìlú àwọn ọ̀dọ́ àgbáyé wọ́n fi ẹ̀hónú wọn hàn wípé ẹ fòpin sí SARS, àfẹ́ ìjọba tí ò tọ́, àfẹ́ ìjọba tí ò yẹ, àfẹ́ ìjọba tó ń fìyà jẹ wá mọ́. Ẹ fòpin sí SARS, ẹ tún fòpin sí ìjọba tí ò gbọ́ràn sí wa lẹ́nu, ìjọba tí ò ní fi aráàlú àfẹ́ wọn mọ́. Ohun gbogbo eléyìí èyí ló mú kí ìjọba ìpínlẹ̀ Plateau èyí tí gómìnà Simon tó ń léwájú fún pé ẹ wò ó kí kónílé ó gbélé ya wà ó fún wákàtí 24 kí kálukú ya wà nínú ilé ẹ̀. Ẹ wò ó tẹ́ bá fẹ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn ọ̀hún ẹ máa lọ tààràtàrà sínú ìwé ìròyìn Vanguard. Another story coming up here is 221,595 register for National Housing Fund. Individuals and organizations registered for National Housing Fund in 2019. The National Bureau of Statistics has said figures from the NBS on Tuesday showed that the number included 220,935 individuals and 660 organizations included. The NHF scheme was established for Nigerians in all sectors of the economy, particularly those within the register. For more stories, you can handle the Punch newspaper this morning to read more that says 221,595 register for National Housing Fund. Another headline again this morning is the cancellation of flights within Lagos and Nigeria at last. Curfew, Arik, Airpeace, others cancels flights. The Popular and Joseph Olaoluwa Asman Air, Airpeace and Arik Air have all cancelled flights for its Lagos-bound passengers due to the 24-hour curfew imposed on the state by Governor Babajide Sanwo-Olu. The three airlines made the announcement on Tuesday in separate press release. For more stories, curfew, Arik, Airpeace and others cancel flights. More on Punch newspaper this morning. Ẹ jẹ́ kí n ti ìpínlẹ̀ Plateau tí mo wà yìí kí n tún padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú abínibí mi níbi tí mo ti rí ìròyìn eléyìí tó wípé àwọn ọdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn náà mà ti darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn o. Wọ́n ti darapọ̀ mọ́ àwọn ikọ̀ ọ̀dọ́ tó ń fi ẹ̀hónú hàn àwọn ẹgbẹ́ àwọn ọlọ́dẹ ìyẹn àwọn hunter ẹ ti mọ̀ wọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
àwọn ni wọ́n ní àwọn pẹ̀lú ti darapọ̀ mọ́ gbogbo ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti tẹ̀síwájú nípa ìfẹ̀hónúhàn èyí tí àwọn ọ̀dọ́ ń ṣe wípé ẹ fi òpin sí ikọ̀ kòbólèrè SARS o, bẹ́ẹ̀ ni ẹ fi òpin sí pípa sí àwọn ikọ̀ ọlọ́pàá tí wọ́n pa àwọn ọ̀dọ́ nípakúpa káàkiri àgbáńlá ayé. Àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n wá sọ eléyìí wípé ó di dandan káwọn náà darapọ̀ mọ́ wọn, káwọn rí i pé àlàáfíà ó jọba káàkiri ìpínlẹ̀, nítorí pé àwọn igi lẹ́yìn ọgbà lọ́la àwọn náà ni àwọn SARS yìí ń pa yìí. Kí ló wá dé tí ìjọba ó fi máa wòran? Kí ló dé táwọn ó fi jókòó táwọn ò ní ẹran nìkan làwọn ń pa nígbà tí àwọn kan wà níbìkan tí wọ́n ń pa àwọn ènìyàn bí ẹni pẹran? Wípé tó nítorí náà àwọn ọdẹ ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn náà ti dìde, àwọn ti ṣe tán báyìí láti darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ láti rí i pé òpin dé bá gbogbo ikọ̀ kòbólèrè SARS àti gbogbo ìjọba èyí tí ò fààyè gba ọ̀dọ́ láti ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ. Another story again is Lagos seals 11 petrol stations, 19 others. The Lagos state government, through its physical planning permit authority, said it has sealed some structures including 11 petrol stations. The general manager, Lasper Fumi Oshifuye, said it had reinforced its clampdown on illegal sited gas plants and other illegal development in the state. This was contained in a statement signed on Tuesday. Lagos seals 11 petrol stations, 19 others. Also, despite curfew ban, NSAS protesters remain at Alausa Lekki toll gate. Some youth on Tuesday continued their NSAS protest at Alausa and Lekki toll gate in Lagos State, despite the curfew imposed on the state. Apart from the curfew imposed by the governor, Babajide Sanwo-Olu, the Lagos State Police Command, also banned protests in the state a few hours after the curfew took off. You can read more stories from Punch newspaper this morning that says, despite curfew ban, NSAS protesters remain at Alausa Lekki toll gate. Àwọn ìròyìn eléyìí àtàwọn míì òun náà la máa mú wá fún yín. Ẹ má gbàgbé pé ìkànnì Glorytv lẹ́wà, ìyẹn tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ má gbàgbé o pé àwa náà la wà lórí Facebook wa Glorytv Net, bẹ́ẹ̀ la wà lórí Instagram Glorynet TV, bẹ́ẹ̀ náà àwa náà la tún wà lórí YouTube wa Glorytv Network. Omi ẹ̀kọ́ náà ni bẹ́ẹ̀ ṣe wá láǹfààní láti máa wò wá ní ketekete. Ẹ má gbàgbé láti máa bá wa pín. Ẹ̀yin náà ẹ jẹ́ alábàápín ohun rere, ẹ jẹ́ alábàápín ògo. Gbogbo ìwé ìròyìn tó jáde lọ́nà pátápátá gbogbo ẹ̀ náà ló gbé nípa ìṣẹ̀lẹ̀ eléyìí tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ń gba omi lójú ẹni, èyí tó ń pariwo ìkúnlẹ̀ abiyamọ o, ajé o, ọlọ́run o ò dẹ̀ dákun, o ò dẹ̀ ṣàánú, o ò dẹ̀ bójú wọlẹ̀ kó ṣàánú orílẹ̀. Ọ̀pọ̀ ọ̀dọ́ ló fi ẹ̀mí rẹ̀ ṣòfò ní àná òde yìí. Kí Ọlọ́run Olódùmarè kó ṣàánú abiyamọ, kó má jẹ́ kábíamọ ṣòfò ọmọ. Buhari meets Defense Minister CDS. The President, Major General Muhammadu Buhari, retired on Tuesday, held a closed-door meeting with the Minister of Defense, Major General Bashir Magaji, retired, and the Chief of Defense Staff, General Gabriel Olanishakin. The meeting was held inside the Presidential Villa, Abuja. The meeting's agenda was not made to the public as of the time of coverage. For more stories, you can read that says Buhari meets Defense Minister CDS. Buhari seeks Garba's confirmation as NAC chairman. The President, Major General Muhammadu Buhari, retired on Tuesday, asked the Senate to confirm Sanusi Garba as executive chairman of the Nigeria Electricity Regulatory Commission. He also sought the Senate nod for the confirmation of Dr. Musli Hosseini as vice chairman and Aisha Mahmood as commissioner. The request was contained in a statement. And for more stories on Buhari seeks Garba's confirmation as NAC chairman, you can read more from Punch newspaper this morning. Ìròyìn eléyìí ló jẹ́ ìròyìn tó gbẹ̀yìn lọ́wọ́ tèmi àti yín tàfi máa sọ pé ó tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀ lórí ẹ̀ka ìròyìn lórí ìkànnì yìí, níbi tí mo ti rí ìròyìn eléyìí tó wí pé gómìnà ìpínlẹ̀ 8 ni wọ́n ti pàṣẹ wípé kí kónílé ó gbélé wà o ní ìlú àwọn ní ìpínlẹ̀ àwọn. Gómìnà ìpínlẹ̀ 8, gómìnà níbi tá a ti rí gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Èkìtì, gómìnà Abia,
gómìnà Plateau, Ọ̀ṣun, Imo, Ondo àti ìpínlẹ̀ Kwara ibẹ̀ náà ni wọ́n ti pa á láṣẹ wípé kíkó nílé kó gbélé kó ya wà ó ní ìpínlẹ̀ àwọn. Babájídé Sanwó-Olú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó ló ti pa á láṣẹ pé kónílé ó gbélé oní wákàtí 24 kó ya tètè wà ní ìpínlẹ̀ òun wípé kí kálukú kó dúró sínú ilé rẹ̀ nítorí èyí tó ń ṣẹlẹ̀ káàkiri níbi tí àwọn ọ̀dọ́ ti fi ẹ̀hónú hàn ẹ fi òpin sí SARS a nílò ìjọba tuntun a ò fẹ́ ìjọba tó ń ṣe wá bó ṣe wù wá. Bẹ́ẹ̀ gómìnà ìpínlẹ̀ Èkìtì gómìnà Káyọ̀dé Fáyẹmí òun náà ti pàṣẹ o wípé kíkónílé ó gbélé ọjọ́ wákàtí 24 hours kó ya tètè wà ní ìpínlẹ̀ òun náà. Bẹ́ẹ̀ a tún rí gómìnà ìpínlẹ̀ Abia náà níbi tóun náà ti sọ pé èmi náà ò ní yọ yín lẹ̀ o ẹ̀yin ará ìpínlẹ̀ mi ẹ wò yín ní yọ yín lẹ̀ àfi kẹ́yìn náà kẹ́yà wà ní kónílé ó gbélé. Gómìnà ìpínlẹ̀ Plateau Simon Lalong òun náà ti sọ tiẹ̀ ó ní ẹ̀yin aráàlú mi ẹ wà ní kónílé ó gbélé o wákàtí 24 lẹ́yìn ló fi wà ń bẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá òun náà ti wí tiẹ̀ wákàtí 24 ni ẹ wà nù ilé yín ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kọ́fíù yìí gbogbo èèyàn ló bá. Bẹ́ẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Imo òun náà ti sọ tiẹ̀ o ó ní gbogbo yín ẹ wà nínú ilé yín ẹ wà ń bẹ̀ kò sí ní tó jọ pẹ̀ ń jáde kiri kò sí ní tó jọ pẹ̀ ń wà nǹkan kan kiri. Gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu bẹ́ẹ̀ náà gómìnà ìpínlẹ̀ Rifa gómìnà Ebonyi ẹ wò ó gbogbo àwọn gómìnà wọ̀nyí àwọn ni wọ́n ti sọ pé kí kálukú o wọ́n jókòó sínú ilé wọn ní ìpínlẹ̀ wọn fún wákàtí 24. Still on Punch newspaper this morning, NSAS don't use force, address protesters. Atiku tells Buhari. Former Vice President of Nigeria Abubakar Atiku has urged the President Major General Muhammadu Buhari retired to address protesting youth in the country. He cautioned the President against the use of force on the NSAS protesters. The People's Democratic Party candidate in the last presidential election made this known in a series of release by his press secretary. And if you want to read more, you can handle the Punch that says NSAS don't use force. Atiku addresses Buhari concerning the NSAS protesters nationwide. And the last touch on this morning's program of Bangkok B version from the Glorytv net. FG excludes foreign firm from contracts below 5 billion naira. The federal government on Tuesday declared that contracts not above 5 billion naira would no longer be awarded to any foreign firms in the country. It said the decision was part of a way of patronizing the indigenous firms in line with the planned local content laws in the country. The Minister for State says dates about the contract, which is below 5 billion naira, would be given to foreign investors except the indigenous firms in line with the planned local content law in the country. FG excludes foreign firms from contracts below 5 billion naira. More stories, you can have them from the Punch newspaper. In case you're just joining us, this is Glorytv Net, where we'll bring you the headlines from the national dailies this morning. On Instagram, we're on Glorynet TV, Facebook on Glorytv Net, and on YouTube, Glorytv Network. If you see something strange disturbing your comfortability, kindly report to the security personnel about that strange thing you see in your neighborhood. I still remember my humble self. Rabiul Lawal is my name. Not forgetting, it was a dark night for our Nigerian youths by the hands of the Nigerian army, which is not a good thing to tell. May the Lord grant the parents fortitude to bear the loss and rest their souls. May their cry, yes, the grace which we want for a new Nigeria. God bless Nigeria, God bless Ogun State, God bless Abeokuta, God bless you all. ẹ jẹ́ ká máa kíra wa pé ṣé níbi gbogbo tẹ̀sí láǹfààní láti darapọ̀ mọ́ wa láti wò wá ní ketekete gbogbo ẹ̀yin tẹ̀ ti wò wá pátápátá àti gbogbo ẹ̀yin tẹ̀ ti bá wa pín gbogbo yín la kí a mọ rírì yẹn ṣe bẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Glorytv ìyẹn tó jẹ́ tẹlifíṣàn lórí ẹ̀rọ ayélujára káàkiri bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí Facebook ìyẹn lórí Glorytv net bẹ́ẹ̀ náà la wà lórí Instagram Glorynet TV a wà lórí YouTube wa náà Glorytv network omi ẹ̀kọ́ náà ni àwa náà ni à ń jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ló sì ń jẹ́ bẹ́ẹ̀ lára wa kò ń ṣe àwa náà ẹ wò ẹ jẹ́ ká kí gbogbo àwọn amójú ẹ̀rọ wa látòkè lọ́hùn
Dípò àti Daniel ẹ kú ọwọ́ iṣẹ́ gbogbo wa pátápátá àsọjèrè la máa sọ àsọlà la máa sọ a ò ní tẹnugbó bí ọwọ́ gbogbo ọmọ ilé olédè pátápátá bẹ́ẹ̀ jẹ́ ká máa kí olóòtú ètò yìí Olúwaṣínà Ayọ̀mí Àmọ́dù àgbọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni à ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí pé orílẹ̀-èdè yìí á gba àlàáfíà Ọlọ́run láàyè àlàáfíà Ọlọ́run á jọba lórílẹ̀-èdè wa á jọba ní ìpínlẹ̀ Ògùn bẹ́ẹ̀ la jọba níbi gbogbo tá a wà á jọba nínú ilé wa bẹ́ẹ̀ la jọba nínú ayé kálukú wa ogun àti wàhálà kò ní bẹ́ sílẹ̀ lórílẹ̀-èdè yìí gbogbo àwọn tí ẹ̀mí wọn ti wá sọnù nínú ìjàmbá èyí tó ń ṣẹlẹ̀ káàkiri níbi tá a ti ń fi ẹ̀hónú hàn gẹ́gẹ́ bí ọ̀dọ́ Ọlọ́run Olódùmarè yóò foríjì wọn yóò sì tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀ yóò mú inú àwọn ìdílé tí wọ́n ti jáde yóò mú inú wọn dùn àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí a ò ní sọnù bí ọmọ wọ títí di ìgbà míì tá a tún jọ fàyọ̀ pàdé lẹ́mẹ̀kùn Tóyìn Adéníjẹ ní mò ń dágbére fún yín pé ojú òní ti wá ọjọ́ òní á dára fún gbogbo wa.